àyànfẹ́ mi ìwọ ṣálọ lólùfẹ́ mi bó bá rọ kó má bá ẹ lọ kódà bó tún rọ sá o. Aláyìnkẹ́ mi bí mo rò kó wá bá mi lọ bí mo rókun bí mo rọ̀ sá ṣòdà ọ lójú kó bá mi lọ. ó dá mi lójú pé màá bá ẹ lọ èkùrọ́ ṣálá lábàkú ẹwà bó bá rọ kó má bá ẹ lọ tó bá rọ sá má bá ẹ lọ. Àyìnkẹ́ mi. Kí ló dé? A ní o fẹ́ wa olóòfẹ́ fẹ́ wa kí ló ń ṣe ọ́. Tí n bá fún ẹ láyè o lè rojọ́ ìfẹ́ látàárọ̀ títí dalẹ́. Ó ṣáàṣì jẹ́ wí tẹnu mi náà àbí. Ọmọ ẹrú ẹlẹ́ o olórí ẹrú dákun èmi ló bá pé olórí ẹrú bá a wí àkù bá a sì rí náà àkù àmọ́ afẹ́ bá wí kì í ṣe ìwọ náà ṣe bá bọ́ ń bí ni ọ̀rẹ́ ò tí ì ṣe ìsìn nígbà bá dáàfin ọ̀rìn tí wọ́n fojú rẹ̀ rí. Ṣé o mọ̀ pé ìpùrọ̀ lálábà fún ẹ̀wà ìlú rẹ̀ ìfẹ́ rẹ lọ́kàn mi níṣẹ́ ló dàbí irun sí orí. O mọ̀ pé mo ní ìfẹ́ rẹ àmọ́. Tó ṣe ọ́ a ní ká mọ̀ múra wa mọ́ kọ̀rọ̀ olóòṣè tiwa. bá tẹ̀ wọ́n ká wá jẹ́rù wọ̀nyí ni mo fẹ́ ṣe. lẹ́lẹ̀ jẹ́ ọmọ tajà àwọn ọmọ ọlọ́mọ àtọ́dún tí wọ́n ti dé ààyè wo ló ti tají ńlá. Àyìnkẹ́ amó ò pẹ̀lú ara ẹ̀rùn ní tí bá ń bẹ́ẹ̀ ni ó wí. Olórí ibú ni ọ ṣáwà bẹ́ẹ̀ ni mo sọ Àyànfẹ́ olórí ibú ni ọ arábìnrin wojú mi sórí ẹni tẹ́ẹ̀jọ́ ń sọ̀rọ̀ olórí ibú gbogbo àwọn omidan lúwà yìí ló ti ṣe kíní ló ti kó bá wojú mi tó wá wo bó ṣe rí o òní dúró kó gbọmọ a sọ pé kíni á lóun kọ́ lòun lọ́mọ má dá lóhùn o irọ́ ló ń pa fún ọ Àlàní Àyànfẹ́ Ká dáa fún ọ tó mọ̀ pé lórí ibú ni ọ́ dájúdájú bàbá rẹ jábọ́ lórí igi ọ̀pẹ tàbí kí n sọ pé ìwọ fúnra rẹ ọpọlọ rẹ ti sún ó ti yẹ fún omi tó wà. lẹ́nu Ìwọ olórí ibú ni ọ́ o lẹ́nu o fẹ́ mi àwa à ń bá tẹ̀ntẹ́lẹ̀ àwọn ọmọ àdúgbò. Lẹ́nu ṣé mo ti bà tẹ̀ntẹ́lẹ̀ ìyá rẹ àbí bàbá rẹ. Lẹ́nu mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní pé lórí ibú ni ọ́ mọ́ wà tí ìbínú o ó sórí ibú rẹ délẹ̀ o mo ń bọ̀ sórí Àyìnkẹ́ olórí ibú ni irọ́ nípa bí ṣe mọ́ ṣe mọ̀. Lẹ́nu náà níwọ̀ máa fi mọ̀ ṣe jẹ́ máa fi wọ̀ lẹ́nu náà. ìmọ̀ pé mo rí sára. ọ̀rọ̀ alágbà kan mo tó kọjú ìbọn síra mi. ló sáré Ẹ̀yin náà tún sá àbí. má ṣe ní sá bẹ́ẹ̀ náà wà bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ gbáriwo nǹkan náà tí gbogbo èèyàn sá. Ó wá dábàá ebe yìí kí ìbọn tẹ gbé dání kí nìkan tẹ fi ń ṣe. ẹ̀gbọ́n kan tí káàró lè ń sọ mo jábọ̀já láì máa akíkanjú tó bá wà lójú òkú tí ọba lè sá wọ́n fẹ̀mí ẹ̀ dégbodò ní o. Àyànfẹ́ ò ṣe ní sáré ta ni yóò rí kú ní òun tí ò wà ní sáré ojú náà ń sọ yìí. Àyìnkẹ́ ìwọ ló tún sọ̀rọ̀ báyìí nígbà èmi gbà wọ́n pé kí wọ́n mọ sọ mi tí mo kó bọn tí mo rẹ̀tù tí mo kó ọta sínú ẹ̀ fún wọn tí wọ́n wá rí kú tí wọ́n wá sá sáwọn ló yẹ wọ́n mọ sá fún kú ebe ṣe òkọ́ kú lẹ pera yín jọ́ ṣé o mọ̀ pé ẹ̀yìn rẹ̀ ń pa mí kí ló mú wọn tó fi sá ṣé mo pè mí lólùfẹ́ rẹ̀ ọ̀ ṣe di mímú ṣé mo sá lọ́wọ́ tí ẹ mọ́ bí mo gbà. Ìwọ náà ságbọn tó wí ó lákì mọ̀jàmọ̀sá làwọn. Ìwọ kì í ṣe mọ̀jàmọ̀sá dákun fi mí lè jẹ mọ́. Àgbàtọ̀ òde. ọ̀rẹ́ wa olórí ibú ni o. èèyàn búkú náà ni o tó wà ẹni bọ́ sọ̀rọ̀ o. báwo a lè béèrè ìfẹ́ àwọn méjèèjì. àbá eré ìfẹ́ àwọn méjèèjì jẹ́ ẹ dákun tí káàró lè bá lè mọ̀ pé àwa la mọ̀ ọ́ mọ̀ tá a bá eré ìfẹ́ wọn jẹ́ yóò bínú sí wa o. àmọ́ ọ̀rẹ́ wa wọ́n bẹ̀rẹ̀ ìgbà tí àwọn méjèèjì àbúrò àtẹ̀gbọ́n tán lọ jẹ́jẹ́ ara wọn tọ́jọ́ ń léra wọn. táwọn wá sá eré burúkú táàrò bí ọgbọ́n dé tí káàró lè bá lè mọ̀ báwa la ṣe. tó bá mọ̀ yóò bínú o. yóò bínú o. ó bínú kò bínú kò ká bó làwọn ti mọ ọdún sábẹ́ ìgbà wọn àwọn ọmọra àwọn olórí ibú àbá eré ìfẹ́ wọn jẹ́. àbẹ̀bá olólùfẹ́ pa wọ́n. àmọ́ ọmọ kékeré ó ní ohun káàró lè sì ń dìmọ́. ọ̀rẹ́ wa ọmọ pé ìwọ tí rẹ nìkan kan dìmọ́ àbí ká sọ gbọgbọ́n ká fi àìwò. láti gbọ́ bọ̀ ọ̀rẹ́ wa wò
àwọn èrè àgbà eré ìfẹ́ wọn jẹ́.